ẹ bá mi dúpẹ́ fàdánù wáyé mòmòrè. Mo dúpẹ́ fún gílẹ́yìn ọgbà mi, fún gbogbo ohun tójú ti rí tí ó jẹ́ fọ́. My life saver, I praise thee. Ọlọ́run tó lẹ̀mí mi tọmọtọmọ, Ọlọ́run tó ń pa mí mọ́ tọmọtọmọ. Ọpẹ́ ni mo mú wá lórí Bright àdúrà gbé mi. Ẹ ṣé o bàbá aláàánú mi. Bright tí ń jẹ́ ìmọ́lẹ̀, happy birthday to you. Happy 6th birthday to you, Dorcas. I wish you success in life, many, many happy returns. Mo gbójú sókè, mo tẹ́wọ́ àdúrà sọ́lọ́run ọba. I am making a request lórí Bright àtolúwàmáyọ̀wá, pé Ọlọ́run má jẹ́ n ṣàṣedànù lórí ọmọ. Kíkú má máa mú mi lọ́mọ lọ, kí n má ṣe fẹ̀yìntì sunkún ọmọ. Kọ́mọ aráyé má ṣe kí mi pẹ̀lẹ́ àbúrú, kí n ṣàṣejèrè lórí ọmọ. Bright ó lágbàáyé já, a ó wárí fún ọ bí ọba. Wà á débi gíga tí ìrọ̀rùn ẹ̀ ò dé rí o, wà á tayọ. Lórí Bright mo wí pé èmi yóò dúpẹ́ oore t'Olùgbàlà ṣe fún mi, ọba ayé kan ò lè ṣe. Èmi yóò dúpẹ́. Àdániwáyé fi mí dára ire, omi sí mi ó tún wá fi Bright àtolúwàmáyọ̀wá sáyé mi. Ó rí mi lọ́mọdé kó tó gbé bùkátà gbà lé mi lọ́wọ́, torí òun Olúwa lolùtọ́jú ayé mi. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi tó ṣèlérí tó sì mú májẹ̀mú ṣẹ. Ṣé báyé ló sọ pé ó tán, Jésù mi wá sọ pé ó kù. Ẹ bá mi yọ̀, mo yìn bàbá lógo. Orí jẹ́ ò bá wọn ṣàmọ́dún o. Bright ń ṣọjọ́ bí lò ní àṣeyíṣà mọ́dún, ọdún ayọ̀ ló sì máa ṣe lágbára Ọlọ́run ọba. Torí ọdọọdún ni sákúnrúwé, ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún ò mà lè dé ká má ṣe báwọn ọ̀rọ̀mọbì lórí àtẹ. Kó o gbó bólúgbó tí ń gbó, kó o gbó bólúgbògbò tí rí gbò. Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè nìwà, ọmọ afọwọ́ bẹ́ẹ̀ ní fọ́yán gan. Ọmọ alágbàlá déwúre, ọmọ alágẹmọ òkun ọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ ohun tí ń gbé ni ó lè pa ni. Ọmọ arígbálábuwó, ọmọ àfìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀. Ìjẹ̀bú olówó ìṣẹ̀báyé, ìran Ìjẹ̀bú ló náwó dọ́là kó òyìnbó tó kówó dé. Òyìnbó tó dé lówó ọ̀hún pọ̀ sí. Àṣeyíṣà mọ́ọ̀dún o, ọdún ayọ̀ ló